shining supreme. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy, especially not a fan of Diamond FM. Don't touch that radio set. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is news around the world. In the headlines, Wike El-Rufai make Tinubu's ministerial list. FG says NLC proposed nationwide strike illegal. Reps commend JAM for its use of technology. On the foreign scene, 70,000 Sudanese seek shelter in neighboring countries. In sports, Arsenal legend Ian Wright tells NFF to pay Super Falcons their outstanding salaries. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi. Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM and YouTube Diamond FM Ilorin. We bring you details of the news after this break. Please stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. Former Governor of Rivers State Nyesom Wike made President Bola Tinubu's ministerial list read on the floor of the Senate on Thursday's afternoon. Ex-Governor of Ebonyi State Dave Umahi, former Kaduna State Governor Nasir El-Rufai, and presidential spokesman Dele Alake also made the list. Senate President Godswill Akpabio, who read out the ministerial list with 28 nominees, said additional nominations would be sent to the Senate in due course. The federal government has told the Nigeria Labour Congress that it is illegally restrained from embarking on planned nationwide strike against the hike in the price of petrol and the high cost of living in the country. However, reacting to the ultimatum, the permanent secretary at the Ministry of Justice, B.E. Agbaye, said the union was restrained by the order of the National Industrial Court from embarking on any strike regarding the removal of petrol subsidy. She said the court had on June 5 granted an injunctive order restraining the NLC and Trade Union Congress from embarking on the planned industrial action or strike of any nature, pending the hearing and determination of the pending motion or notice. The chairman, House of Representatives Ad Hoc Committee on Ejikeme in Messoma's case, Solisada, has commended the registrar of the Joint Admissions and Matriculation Board, Professor Ishak Oloyede, for the technological innovations deployed by the board for the conduct of the Unified Tertiary Matriculation Examination. SADA gave the commendation when the ad hoc committee visited JAMB headquarters, according to a statement signed by the board spokesman, Fabian Benjamin.
The committee also applauded the exam body for fortifying its operations against criminal infiltrations. The National Youth Service Corps (NYSC) has urged prospective corps members to report any infractions on the deployment and relocation policies of the scheme. This was contained in a statement signed by the Director of Press and Public Relations of the NYSC, Eddie Megwa. According to the statement, redeployment, mobilization and deployment of corps members were all free of charge in accordance with the deployment and relocation policies of the scheme. The new across the world is reaching you from Diamond 88.7 FM. We'll go on a short break now. After that, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news across the world from Diamond 88.7 FM Ilorin. Now we move on to the foreign scene, where Niger's President Mohamed Bazoum has taken to social media to express his vow to protect the country's democracy a day after he was toppled in a military coup. The country's foreign minister Hassoumi Massoudou also issued a rallying cry on Twitter for all Democrats and patriots to make the coup fail. The statement followed a late-night address on Wednesday by soldiers on national television announcing that Bazoum had been removed from power and all republic institutions suspended, marking the seventh coup in West and Central Africa since 2020. Still on the foreign scene, International Organization for Migration said that the number of people entering Ethiopia from Sudan is about 70,000. The IOM, the UN Migration Agency, said in its latest situation update that the ongoing armed conflict in Sudan has forced thousands of people to flee to neighboring countries. The IOM said onwards transportation is one of the key needs and gaps, which is further compounded by heavy rains that have made the conditions and terrains very difficult for aid workers to provide timely support to those migrating. And in sport, Arsenal legend Ian Wright has urged the Nigeria Football Federation (NFF) to pay the backlog of salary and bonuses arrears it owes players, coaches and staff of the Super Falcons. Super Falcons coach Randy Waldrum has been at loggerheads with the NFF in recent weeks over different issues ranging from the team list for the 2023 FIFA Women's World Cup preparations and non-payment of salaries. Reacting after Nigeria defeated co-host Australia 3-2 at the ongoing FIFA Women's World Cup on Thursday, Wright urged NFF to do the needful. The Super Falcons will now take on the Republic of Ireland in their last Group B match next week. A win or draw will be enough for them to progress to the knockout stage if Canada beats Australia in the other last group game. With that, we've come to the end of the news across the world. But before we go, here is the recap of the major highlights. Wike El-Rufai make Tinubu's ministerial list. FG says NLC proposed nationwide strike illegal. Reps commend JAM for its use of technology. On the foreign scene, 70,000 Sudanese seek shelter in neighboring countries. In sport, Arsenal legend Ian Wright tells NFF to pay Super Falcons their outstanding salaries. Did you know that the tongue is the only muscle in the body that works without any support from the skeleton? Now you know, and Diamond FM says, do not listen to naysayers. The world will never stop talking about you. Ignore the noise and focus on the goals.
For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news across the world was edited by Sani Alausa Isa and Diam Tobi. Adebisi, thank you for listening to your shining supreme station. Good afternoon. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn Yorùbá tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Ẹ kú ìrọ̀lẹ́, àwọn kókó inú ìròyìn náà rèé. Orúkọ Wike àti El-Rufai jáde nínú àwọn orúkọ tí Tinubu fi ṣọwọ́ fún ipò mínísítà. Ìjọba àpapọ̀ ti fi yé ni pé ìgbésẹ̀ tí kò bá òfin mu ní ìyanṣẹ́lódì tí àjọ òṣìṣẹ́ ilẹ̀ wa gbèrò ló jẹ́. Ilé ìgbìmọ̀ àwọn aṣojú-ṣòfin gbóṣùbà fún àjọ Jambo fún lílo ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ẹgbẹ̀rún lọ́nà 70 àwọn ọmọ orílẹ̀-èdè Sudan sá àsálà lọ sí àwọn orílẹ̀-èdè alámúlétì wọn. Ìròyìn eré ìdárayá. Akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Ian Wright ní kí àjọ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ wa san àwọn àjẹsílẹ̀ owó oṣù ikọ̀ Super Falcons. Ẹ ṣe fún dídarapọ̀ mọ́ wa fún ìròyìn káàkiri àgbáyé fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin Tope Animasahun oníròyìn yín. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @diamond887fm, bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. Ìwọ wọn ló bẹ̀rẹ̀ síbẹ̀ o. Ẹ mọ̀mọ́ bínú kí ni òun ti bà mí ńlẹ̀ ni. Ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́ ṣébi tó yẹ kó ṣe gá sínú. O ò tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kinní ọ̀hún tó sì bà ló ń jẹ lòmíì ó lè fo ní irú àìsàn ni. Èyí tó ṣe ń ò dá o. Ó yá àfira kó bó ti ṣe é kúrò ń bẹ̀ ń. Ẹ mọ̀ bínú o mọ̀mọ́. Ẹ rí nǹkan awíwíwí afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dárùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa. Bẹ́ẹ̀ bá a wá kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsì àyíká yín. Ẹ tètè kìlọ̀ fún kọ́mọ̀bà fi tiẹ̀ kó bá ti yín torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún urẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn. Ẹ jẹ́ káyìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Orúkọ gómìnà àná nípínlẹ̀ Rivers Nyesom Wike wà nínú orúkọ àwọn tí ààrẹ Bọ́lá Tinubu gbé jáde fún ipò mínísítà, èyí tí wọ́n kà síta níjòkó àwọn aṣòfin àgbà lọ́sàn-án ọjọ́bọ̀ òní. Bákan náà ni gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ebonyi Dave Umahi, Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna àti agbẹnusọ ààrẹ Délé Aláké wà nínú orúkọ àwọn onípò ọ̀hún. Ààrẹ aṣòfin àgbà Godswill Akpabio tó ka orúkọ àwọn onípò mínísítà náà pẹ̀lú orúkọ 28 síta fi yé ni pé wọn yóò fi àwọn àfikún àwọn ìyókù ṣọwọ́ sílé aṣòfin ọ̀hún láì ní pẹ́. Ìjọba àpapọ̀ ti sọ fún ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà wípé òfin ti ká wọn lọ́wọ́ kò láti má ṣe gùnlé ìyanṣẹ́lódì tí wọ́n gbèrò àti gùnlé jákèjádò orílẹ̀-èdè yìí tako àlékún tó bá iye owó epo bẹtiró àti ọ̀wọ́n gógó ohun gbogbo lórílẹ̀-èdè yìí. Àmọ́ ò nígbà tó ń fèsì sí gbèdéke tí ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún fi síta, akọ̀wé àgbà lájọ ètò ìdájọ́ bíi Jẹ̀dí Àgbà fi yé ni pé àṣẹ ilé ẹjọ́ tó wà fọ́rọ̀ iléeṣẹ́ àpapọ̀ ilé wa ló ká wọn lọ́wọ́ ìgbésẹ̀ náà gbígbé kò láti má ṣe gùnlé ìyanṣẹ́lódì kan bó ti wù kó jẹ́ lórí ọ̀rọ̀ ìkópa owó epo yíyọ kúrò.
arábìnrin ọ̀hún sọ pé ilé ẹjọ́ náà lọ́jọ́ 5 oṣù kẹfà ti ṣáájú fi àṣẹ kan dá ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa àti ẹgbẹ́ àwọn elétò káràkátà dúró láti má ṣe yanṣẹ́lódì rárá gẹ́gẹ́ bí èrò wọn títí di ìgbà tí ìgbẹ́jọ́ àti ìdájọ́ yóò jáde lórí ọ̀rọ̀ tó ti wà níwájú ilé ẹjọ́. alága ìgbìmọ̀ tẹ̀kótó nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa lórí ọ̀rọ̀ ẹjọ́ Ejikeme Mesuma Sole Sada ti kan sára sí ọ̀gá àjọ elétò ìdánwò àṣepọ̀ wọlé sílé ẹ̀kọ́ gíga ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé fún ṣíṣe àgbéjáde àwọn ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ tuntun fún ṣíṣe ètò ìdánwò wọn. Ó ṣe ìgbóríyìn fúnni náà lásìkò tí ìgbìmọ̀ náà ṣe àbẹ̀wò sólú iléeṣẹ́ jambo ọ̀hún gẹ́gẹ́ bí agbẹnusọ àjọ náà Fabian Benjamin ti wí. Ìgbìmọ̀ náà tún gbóṣùbà ńlá fún àjọ elétò ìdánwò ọ̀hún fún rírú àwọn ọ̀nà ìgbàṣiṣẹ́ rẹ̀ lágbára sí i tako àwọn ìṣẹ̀lẹ̀ ìwà ọ̀daràn. Síwájú sí àjọ agùnbánirọ̀ ilé wa ti pàrọwà sí àwọn tó múra àti sìnrú ìlú nínú àwọn ọmọ àjọ náà láti fi àìṣe déédé kan tó bá yọjú lórí àwọn ètò ìpínkiri tàjọ náà tó ní létí. Èyí jáde nínú àtẹ̀jáde kan tí olùdarí ètò ìròyìn àti ìgbódegbà lájọ náà Eddie Megwa fọwọ́ sí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti wí, ọ̀fẹ́ ní ètò ìpínkiri ìlọsókèsódò àti ìgbénilọ síbòmíràn jẹ́ fún àwọn ọmọ agùnbánirọ̀ níbàámu pẹ̀lú àwọn ètò ìpínkiri tí àjọ náà ṣe. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ní ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀wájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti ti eré ìdárayá. Ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ló ń lọ lọ́wọ́ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ Mohammed Bazoum torílẹ̀-èdè Nàìjíríà ti gba ìkànnì orí ẹ̀rọ ayélujára lọ láti fi ṣàlàyé ìfọwọ́sọ̀yà rẹ̀ láti dáàbò bo ètò ìjọba tiwantiwa lórílẹ̀-èdè náà lẹ́yìn ọjọ́ tí ìdìtẹ̀gbàjọba àwọn ológun kan dìde sí i. Mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè ọ̀hún Asumi Masodo náà fi ìgbarata kan síta lórí ìkànnì ayélujára Twitter láti ké sí gbogbo àwọn olùfẹ́ ìṣèjọba alágbádá àtàwọn ọmọ orílẹ̀-èdè náà tòótọ́ láti dìde mọ́ kí ìdìtẹ̀gbàjọba ọ̀hún kùnà. Àwọn ọ̀rọ̀ wọn náà jáde síta lẹ́yìn ọ̀rọ̀ àpilẹ̀sọ kan tí àwọn ọmọ ogun sọ lóru ọjọ́rú àná lórí tẹlifíṣàn àpapọ̀ ilẹ̀ náà láti kéde pé wọ́n ti yọ Bazoum kúrò nípò agbára àti pé gbogbo iléeṣẹ́ àti àgbékalẹ̀ ètò ìjọba ilẹ̀ náà ló ti jẹ́ dídádúró náà. Èyí tó ṣàmì ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ tí yóò wáyé lápá ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn ilẹ̀ adúláwọ̀ láti ọdún 2020. Nílẹ̀ òkèèrè bákan náà, àjọ àgbáyé tó wà fọ́rọ̀ ìwọléwọ̀de ti sọ di mímọ̀ pé iye ènìyàn tó ń wọ orílẹ̀-èdè Ethiopia láti ilẹ̀ Sudan tó nǹkan bíi 70,000 níye. Àjọ náà àti àjọ ètò ìwọléwọ̀de lábẹ́ àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè àgbáyé fi yé ni nínú àtẹ̀jáde wọn tó gbẹ̀yìn lórí ibi tọ́rọ̀ dé dúró pé wàhálà àwọn adìhámọ́ra ogun tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Sudan ti kó ẹgbẹẹgbẹ̀rún ènìyàn ní papámọ́ra láti sá kúrò lọ sí àwọn orílẹ̀-èdè alámúlétì gbogbo. Àjọ ètò ìwọléwọ̀de àgbáyé sọ di mímọ̀ pé ọ̀kan nínú àwọn ohun èlò tó ṣe kókó ní ètò ìrìnnà wà, èyí tó ní ìdíwọ́ pẹ̀lú àwọn òjò ńláńlá tó ti mú kí bí nǹkan ti ń rí ọ̀hún àti agbègbè náà nira púpọ̀ fún àwọn òṣìṣẹ́ elétò ìrànlọ́wọ́ láti pèsè àtìlẹ́yìn àsìkò fún àwọn tó ń sá lọ ibò mìíràn ọ̀hún. Ìròyìn eré ìdárayá. Ian Wright tó jẹ́ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti rọ àjọ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ilẹ̀ Nàìjíríà láti san àwọn àjẹsílẹ̀ owó oṣù àtàwọn àjẹmọ́nú tó yẹ fún àwọn agbábọ́ọ̀lù, àwọn akọ́nimọ̀ọ́gbá àti òṣìṣẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà lóbìnrin nílẹ̀ wọ̀ ọ̀hún Super Falcons. Akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà
Randy Wardrum ló ti ń ṣe ìfàǹfà pẹ̀lú àjọ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ilẹ̀ wa ọ̀hún láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lórí wàhálà tó súyọ nídìí orúkọ ikọ̀ tí yóò gbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2023 ìgbáradì ṣíṣe àti àìsan owó oṣù lásìkò nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ́gun ilẹ̀ Nàìjíríà lórí orílẹ̀-èdè Australia tó ń gbàlejò ìdíje ọ̀hún pẹ̀lú ayò 3-2 lónìí. Wright rọ àjọ náà láti ṣe ohun tó yẹ o. Ikọ̀ orílẹ̀-èdè Ireland ní ikọ̀ Super Falcons ilẹ̀ wa yóò máa kojú báyìí lọ́sẹ̀ tó ń bọ̀ nínú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní ìpín kejì. Jíjáwé olúborí tàbí títa ọ̀mì lọ́jọ́ náà yóò tó fún ikọ̀ ilẹ̀ wa ọ̀hún láti tẹ̀síwájú bọ́ sí ìpele kòmẹ́sẹ̀ oyọ bí orílẹ̀-èdè Canada bá lè fi ẹ̀yìn Australia bẹ́lẹ̀ nínú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn nínú ìpín ọ̀hún. Ìròyìn káàkiri àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a ti mẹ́nubà nínú ìròyìn náà rèé. Àmọ́ àfọyín wípé orúkọ Wike àti El-Rufai jáde nínú àwọn orúkọ tí Tinubu fi ṣọwọ́ fún ipò mínísítà. Bákan náà lẹ gbọ́ pé ìjọba àpapọ̀ ti fi yé ni pé ìgbésẹ̀ tí kò bófin mu ní ìyanṣẹ́lódì tí àjọ òṣìṣẹ́ ilẹ̀ wa gbèrò jẹ́. Ẹ gbọ́ náà pé ilé ìgbìmọ̀ àwọn aṣojú-ṣòfin gbóṣùbà fún àjọ JAMB fún lílo ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ. Inú ìròyìn ilẹ̀ òkèèrè a jẹ́ kí ẹ gbọ́ pé 70,000 àwọn ọmọ orílẹ̀-èdè Sudan sá àsálà lọ sí àwọn orílẹ̀-èdè alámúlétì wọn. Nínú ìròyìn eré ìdárayá ẹ gbọ́ pé akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní Ian Wright ní kí àjọ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ wa san àwọn àjẹsílẹ̀ owó oṣù ikọ̀ Super Falcons. Kí a tó dánu dúró jẹ́ mọ̀ pé ahọ́n nìkan ṣoṣo inú àgọ́ ara ẹ̀dá ènìyàn tí kò nílò àtìlẹ́yìn egungun tó gbé àgọ́ ara ró kó tó lè ṣiṣẹ́. Ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé. Má ṣe máa fetí sí ọ̀rọ̀ àwọn alátakò lórí asán. Lọ́mọ̀ pé ayé kò ní yé máa sọ̀rọ̀ nípa rẹ̀. Gbájúmọ́ àwọn àfojúsùn rẹ̀ dípò mi máa ka ariwo ọjà sí. Fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526. Sani Alausaisa ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́yín. Ẹ ṣeun o níbi ẹ ti tẹ́tí sí wa ní ìkànnì yín tó ta wọn yọ. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ó di ìmọ̀lẹ̀ ó dóṣùn pa kárí ayé. Diamond FM mo dání ìkáyé. Ẹ̀fẹ́ polówó ọjà ẹgbẹ́ polówó wa. Ní Diamond FM mo dání ìkáyé. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe gbéyàwó ẹgbẹ́ polówó wa. Ní Diamond FM mo dání ìkáyé. Bẹ́ẹ̀ fẹ́ sòkú ẹgbẹ́ polówó wa. Ní Diamond FM mo dání ìkáyé. Ìyálájẹ bàbá lọ́jà ẹgbẹ́ polówó wa o.